final cup is near. Ewo atano lati wa nbi o atano lati wa nbi atano ti wa lori line bi ba latano ati to si bi ba yi o ko le uni flower ewo ewo won ti adibo ti adibo ti adibo kadi le le won je ndibo adidi ndibo adidi ndibo adidi ndibo ewo ewo what is Disenfranchised? What is Disenfranchised? What is Disenfranchised?